Èní nǹkan tá fẹ́ gé òun náà ni off shoulder. Tí èèyàn bá fẹ́ cut off shoulder, lára nǹkan tá kọ́kọ́ gbọ́dọ̀ mọ̀ ni pé èèyàn ò kí ń lo normal length. Measurement tẹ́ bá máa lò nínú apá ó máa ní effect lórí measurement tẹ́ máa lò níbí. Tí bá ti fẹ́ gé apá òun lẹ tún máa fi lè understand kíní dáadáa. So for instance mo fẹ́ lo 4 inches fápá nítorí pé ní off shoulder ó ní àwọn measurement kan tí èèyàn gbọ́dọ̀ fi sílẹ̀. Apá ló wà fún. Ẹlòmíì lo 4 inches, àwọn ẹlòmíì lo 5 inches. Tó bá ṣe ń long sí tẹ́ bá lo bí 6 inches nísìn, ìtumọ̀ ní pé ó ti ń débi bust lọ. So bí ní èyí tí mo fẹ́ lò is 4 inches. Ìtumọ̀ ní pé by the time tá bá fẹ́ gé apá 4 inches yìí náà a gbọ́dọ̀ measure ẹ̀ nínú apá. Òun ni length yìí a wá fi padà complete. So tẹ́ bá fẹ́ measure off shoulder ẹ gbọ́dọ̀ kọ́kọ́ yọ length tẹ́ máa lò níbi apá náà first. So tó bá jẹ́ pé length tẹ́ fẹ́ lò sí for instance tó bá jẹ́ pé 24 inches ìtumọ̀ ní pé ẹ kọ́kọ́ tape rule yẹn báyìí lẹ ṣe máa ṣe ẹ gbé 4 inches yẹn wá síbí. So ẹ ṣẹ̀ṣẹ̀ wá mark 24 because tẹ́ bá mark 24 gangan by the time tẹ́ bá máa fi rán tán ẹ wá wò pé kí ló dé táṣọ yìí fi long kọjá normal. Reason ni pé apá yìí máa add mọ́ normal length off shoulder. So lára nǹkan tẹ́ gbọ́dọ̀ kọ́kọ́ put into consideration yẹn. So tó bá yẹ pé 5 inches lẹ́yìn fẹ́ lò ń sìn ẹ kọ́kọ́ gbé 5 yẹn báyìí ẹ ṣẹ̀ṣẹ̀ wá mark 24 yín bí. So ẹ gbọ́dọ̀ jẹ́ kó jẹ́ normal length of the blouse. Ẹ gbọ́dọ̀ yọ èyí tẹ́ máa fi gé apá. So 4 inches lèmi fẹ́ lò báyìí. So 4 inches yẹn so length tí mo wá fẹ́ lò is 24. So mo ní láti mark 24 yẹn jáde. Ẹ mọ̀ pé normally tá bá fẹ́ wọn shoulder báyìí la ṣe máa measure shoulder from this side to this side. Ṣùgbọ́n tó bá ti jẹ́ off shoulder ẹ measure láti ẹ̀yìn lọ báyìí síwájú. Round measurement òun lẹ máa wọ̀n. So round measurement tẹ́ wá measure yẹn for instance ká sọ pé 36 ni. So 36 yẹn ẹ gbọ́dọ̀ minus 16 bẹ́ẹ̀. Reason tí mo fi sọ pé máa minus 16 ni pé ẹ mọ̀ pé mo sọ pé length yìí kò gbọ́dọ̀ jẹ́ the normal length tá máa ń lò. Ipa máa lo 4 bí. Ìtumọ̀ ní pé 4 inches tá yọ yìí 4 inches yẹn it is unfold. Tó túmọ̀ sí pé apá alákọ̀ọ́kọ́ 8 inches lòun. Apá ẹlẹ́ẹ̀kejì òun náà 8 inches. So which is 4 inches unfold. So 8 plus 8 ti apá kìíní àti tapá kejì òun láti yọ kúrò nínú measurement yìí. So for instance bó ṣe jẹ́ pé mo ní ká lo 36 nísìn ẹ gbọ́dọ̀ yọ 16 inches kúrò ńbẹ̀. Tó bá yẹ pé 5 inches náà lẹ yọ kúrò ńbẹ̀ ìtumọ̀ ní pé ẹ mọ̀ pé 5 inches yìí ó máa wà unfold. Ìtumọ̀ ní pé apá alákọ̀ọ́kọ́ á jẹ́ 10 inches ẹ mọ̀ pé 5 plus 5 10 nìyẹn. Bákan náà apá ẹlẹ́ẹ̀kejì òun náà jẹ́ 10 inches ìtumọ̀ ní pé ẹ gbọ́dọ̀ yọ 20 kúrò. So any round measurement tẹ́ bá ti measure ẹ gbọ́dọ̀ yọ nǹkan tẹ́ máa fi ṣe sleeve yẹn kẹ́ kọ́kọ́ yọ kúrò náà. So 36 inches tó jẹ́ total round measurement a wá yọ 16 inches. Tó bá jẹ́ pé 5 inches lẹ́yìn ló ń bí ìtumọ̀ ní pé ẹ máa sọ pé 36 take away 20. Ṣùgbọ́n since tó jẹ́ pé 4 inches lèmi fẹ́ lò báyìí màá ní 36 take away 16. Ẹ ṣáà ti mọ reason tó fi rí bẹ́ẹ̀. So ìtumọ̀ ní pé by the time tá bá sọ pé 36 take away 16 20 ló máa kù. So ìtumọ̀ ní pé 4 inches níbí 4 inches níbí eléyìí náà 4 inches 4 inches ẹ mọ̀ pa ti yọ 16. So èyí tó kù ó ní ṣe pẹ̀lú láti bí sí bí. Ìtumọ̀ ní pé a gbọ́dọ̀ divide 20 yẹn by 2 nítorí pé a máa need 10 fún ibi láti bí sí bí. Bákan náà tẹ̀yìn náà a máa need 10 that is láti bí sí bí nítorí pé a ti ní measurement ti apá already. So táwọn bí ló kù. So èyí tí mo wá fẹ́ measure bí ìbá ìtumọ̀ ní pé bá ibi táṣọ yẹn máa dé láti bí sí bí. So since tó jẹ́ pé aṣọ tá máa ń lò ẹ mọ̀ pé tá bá fẹ́ rán aṣọ gẹ́gẹ́ bí mo ṣe sọ ní basic bodies a gbọ́dọ̀ fold aṣọ yẹn sí méjì. Ìgbà tá ti fold aṣọ sí méjì a gbọ́dọ̀ ìtumọ̀ ní pé a gbọ́dọ̀ divide that same 10 inches a tún gbọ́dọ̀ divide òun náà by 2. So ìtumọ̀ ní pé a máa lo
5 inches láti bí sí bí. Tẹ́ bá fẹ́ wọn armhole, ẹ mọ̀ pé length yín ò complete, apá ti gba some inches lára length, so ìtumọ̀ ẹ̀ ni pé anything tẹ́ bá fẹ́ measure afterward, so bí nísì tẹ́ bá fẹ́ wọn armhole, ẹ gbọ́dọ̀ yọ 4 inches yẹn kúrò látòkè báyìí. Bákan náà kò bá jẹ́ pé dáàtì náà lẹ fẹ́ ṣe 4 inches yín ẹ gbọ́dọ̀ gbàgbé ẹ̀, so òun ló máa determine ibi tí dáàtì náà máa wà. The first thing tó yẹ ká kọ́kọ́ ṣe tá a gbọ́dọ̀ gbàgbé láti ṣe òun náà ni shoulder line. So mo ti gbàgbé pátápátá láti ìyẹn á fi ṣe seam allowance. So ẹ má gbàgbé láti fi seam allowance sísàlẹ̀ náà 1 inch or more. Ẹ rántí pé 4 inches la yọ. So the next thing ni pé ká wá armhole. So ká ṣáà assume pé armhole yẹn 9 ni, that is 18. Ẹ mọ̀ pé yàn máa ń divide the armhole by 2, so 18 which is 9. So láti bí 4 inches yẹn náà lẹ ti máa bẹ̀rẹ̀. Ká assume pé ibi láti bí òkè shoulder títí dé bí waist is 15 inches. So eléyìí á wá jẹ́ hip line. Ká assume pé bust is 34. So 34 yẹn a máa divide by 4 fún wa ní 8.5. So waist yẹn tá bá fi ṣe 30, ìtumọ̀ ẹ̀ ni pé tá bá divide by 4 ó máa fún wa ní 7.5. Hip, ká assume pé hip 36, tá bá divide by 4 á fún wa ní 9. So ẹ connect. Ẹ rántí pé tẹ́ bá máa fi dáàtì sí, ẹ gbọ́dọ̀ fi 1 inch kún. Èmi ò fi dáàtì sí. So after that, nǹkan tẹ́ máa ṣe ni pé láti bí 5 inches ẹ máa gbé wá síbi bust, ẹ slant ẹ wá síbi bust. So the next thing ni pé àwọn seam allowance tẹ́ máa fi rán. Eléyìí sì òun ti already ní 1/2 inch níbi òkè báyìí, 1/2 inch ti wà lókè báyìí. So ibi ọwọ́ yẹn náà ẹ kọ̀ fún níbi 1/2 inch. So ẹ fáwọn eléyìí náà ní seam allowance. So ẹ wá gé jáde. So for the back, tẹ́ bá máa fi zip sí, ẹ fi bí 1 inch or 1.5 sílẹ̀ báyìí. Ẹ wá trace ẹ jáde. Gbogbo nǹkan tó apply sí basic body tí mo sọ pé front máa ń gùn ju back lọ, gbogbo ẹ̀ náà ló apply sílẹ̀. Ẹ jẹ́ kó ó ti yé yín. Fún ẹni tó bá ti wo basic bodies, normal thing yẹn náà ni. Ẹ dẹ̀ má gbàgbé ibi ẹ̀yìn yìí náà, mo sọ pé ẹ̀yìn wo straight, so ibi zip yìí ìyẹn á wọnú by 1/2 inch níbi waist. Ẹ wá shape ẹ lọ báyìí. Tẹ́ bá fẹ́ fi that bí mo ṣe sọ, so ẹ come up by 4. So tó bá yẹ pé bí waist lẹ fẹ́ wá ṣe rí pé 15 gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn, so ẹ gbọ́dọ̀ máa rántí 4 inches. So sleeve lókun, bicep measurement òun lè máa measure. Ká assume pé 7.5. Ká assume pé bí 11 inches òun ni sleeve length, so a ti fi 1/2 inch seam allowance. So 4 inches tá sọ lẹ́ẹ̀kan yẹn tá yọ níbí, the 4 inches yẹn òun la máa mark níbi upper part ibi sleeve báyìí. So ẹ kàn fi trace apá yẹn. So lẹ́yìn tẹ́ ti trace ẹ báyìí, ibi ìsàlẹ̀ bí ọwọ́, ká assume pé a fẹ́ fi yẹn ṣe ibi ìsàlẹ̀ báyìí, ká assume pé a fẹ́ fi ṣe ibi 5.25. So òun lẹ máa trace wá sí. So ẹ má gbàgbé seam allowance tẹ́ máa fi rán, ẹ fi sí upper part. So ẹ wá gé jáde. So tẹ́yìn náà bá wo dáadáa, ẹ mọ̀ pé length yẹn 24 ni mo sọ. So by the time tẹ́ bá fi fix apá sí, ẹ rí pé length yẹn padà complete. So òun ló fà tó fi jẹ́ pé mo sọ pé ẹ gbọ́dọ̀ lo normal length. So tó bá wù yín tẹ́ bá fẹ́ shape bí ibẹ̀, ẹ gbọ́dọ̀ jẹ́ kó ju 1 inch sí
1.5 lọ nítorí pé ó ti already wà ń sàlẹ̀ báyìí. So tẹ́ bá fẹ́ shape kò lè dàbí normal neck tá máa ń shape tá máa lọ yọ bí 3 inches. Ìtumọ̀ ni pé èèyàn fẹ́ expose ara yẹn nìyẹn. So bí 1 inch sí 1.5 ó ti wà okay tẹ́ bá fẹ́ shape.